tí ẹ̀mí mímọ́ tí ó ga jùlọ lọ. Ọlọ́run kan láyà ayé àtọ́run kọ́ ló wà nísìnyí yóò wà láéláé. Olúwa ẹ̀yọ̀ ọkàn rẹ̀ ṣe dédé. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ bàbá bí a ṣe ń darapọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yọ̀ nínú rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí gbé orúkọ rẹ̀ ga. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí fi ògo fún orúkọ rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yọ̀ nínú rẹ̀. Ọba tó pọ̀ nípa àti agbára ni. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí hó ìwọ ayọ̀ sí. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa o ṣé o tó tún dá mi padà síbí láyọ̀ àtàláfíà lónìí. Olúwa o ṣé o tó jẹ́ kí n ráàánú gbà. Bí a ṣe ń wọlé sórí afẹ́fẹ́, ẹ jẹ́ ká máa share program. Bí a ṣe ń ṣe bẹ́ẹ̀ yóò dára fún wa o. Lórúkọ Jésù, ọ̀run yóò gbọ́n rere kàn wá nínú oṣù yìí. Lórúkọ Jésù, oṣù yìí kò ní kọjá èmi àti yín o. Ire tó wà nínú oṣù yìí kò ní kọjá wa lórúkọ Jésù. Ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀ nínú Olúwa, ẹ yọ̀. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Fún Olúwa bí ó jẹ́ iye fún mi o. Láti àánú ní láti rojú rẹ̀. Èmi yọ̀ nínú rẹ̀ o. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló fi ayọ̀ fún ọkàn mi o. Torí èmi yọ̀ nínú rẹ̀. Tí gbogbo wa bá yọ̀ nínú Olúwa, ẹ jẹ́ á dúpẹ́. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká yìn ín lógo pé Olúwa o ṣé. Ẹ̀mí mọ́ o ṣé. Olúwa o ṣé. Olúwa o ṣé. Ayérayé o ṣé. Ọba àwọn ọba o ṣé. Ọba tó pọ̀ nípa àti agbára o ṣé. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Níbikíbi tí ẹ wà, tí a bá yọ̀ nínú Olúwa, tí a mọ̀ pé Ọlọ́run ṣe ohun rere fún wa, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀ pé Olúwa o ṣé. Olúwa o ṣé. Ó fi ayọ̀ fún ọkàn mi o. Torí èmi yọ̀ nínú rẹ̀. Ẹ máa bá mi share program yìí. Ẹ máa bá mi share. Yóò dára fún yín. Yóò dára fún yín ní orúkọ Jésù. Ẹ máa bá mi share. Ẹ máa bá mi tẹ like àti love. Bí ẹ ṣe ń ṣe bẹ́ẹ̀ yóò dára fún yín o. Ojú rẹ̀, èmi yọ̀ nínú rẹ̀ o. Èmi yọ̀ nínú rẹ̀. Ìgbà gbogbo ló fi ayọ̀ fún ọkàn mi o. Torí èmi yọ̀ nínú rẹ̀. Wẹ́wà la ó máa sìn títí. Olóore wa, ìwọ tó fẹ́ wà la ó máa sìn títí. Mímọ́ lógo ọlá rẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́. Ẹ jẹ́ á yọ̀ nínú rẹ̀. Ẹ jẹ́ á yọ̀ nínú Olúwa. Ẹ jẹ́ ká yọ̀ nínú Ọlọ́run atóbijù. Ẹ jẹ́ ká máa yìn. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Bí a ṣe ń darapọ̀, ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Ẹ jẹ́ ká máa dúpẹ́ ní ọwọ́ rẹ̀. Àdúrà ta nídìí ta fẹ́ gbà lónìí. Olúwa fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Àánú ojú ọjọ́. Àánú ojú ọjọ́. Bí o bá ṣe mọ̀ pé òní ọjọ́ Wednesday, Ọlọ́run ní ká máa gbà béèrè fún àánú. Ẹnikẹ́ni tó bá wà ní abẹ́ òun, ẹ̀yin náà gbé omi àánú yín síwájú. Omi àánú ẹ gbé síwájú lórúkọ Jésù. A ó ra àánú gbà. Omi àánú, Ọlọ́run ní ká máa gbàdúrà ní ọjọ́ Wednesday sí omi àánú. Yóò dára fún wa ní orúkọ Jésù. A ó sì rí ojú rere àti àánú rẹ̀ gbà. Ẹ̀yin náà gbé omi yín síwájú níbikíbi tẹ́ ẹ wà. Ó fẹ́ wà la ó máa sìn
títí nínú ògo ọlá rẹ̀. ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́, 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 ẹ jẹ́ á yìn lógo, ẹ jẹ́ á máa foore rẹ̀ hàn nínú ayé wa, ẹ jẹ́ ká máa fi ọpẹ́ àti ìyìn rẹ̀ hàn nínú ayé wa, ẹ jẹ́ ká máa mọ̀ pé ó ṣoore ńlá, pé ó tẹ̀ dẹ́mi wá sí, a wà láyé, a wà láàyè, a ò ti papòdà, kò rí bí ọ̀tá ṣe ń fẹ́ kó rí fún wa. Olúwa ò ṣe é. Lóòótọ́ là ń sìkì, à ń ṣàìsàn, ṣùgbọ́n Ọlọ́run ń gbà wá. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́. Ọmọ mọye ìgbà tọ́mọ ti pè ọ́ pé mọ́mí orí fọ́ mi, mọ́mí I'm feeling headache, mọ́mí I'm not alright, tọ́lọ́run sì ń wò sàn. Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ á dúpẹ́. Ó mọye ìgbà tọ́mọ ti ké látojú oorun tí ò sì já sí nǹkan kan, ó tún wà láyé, ó wà láàyè. Ẹ jẹ́ á dúpẹ́, ẹ jẹ́ yẹn dúró torí pé ṣe àánú yẹn dúró torí pé ṣe o torí pé ṣe àánú yẹn dúró. Ó Ọlọ́run o Elédùmarè ọba ògo, ẹ̀yin ni o Ọlọ́run o àwímáyẹ̀hùn alágbára o, ẹ̀yin ni o Ọlọ́run o Elédùmarè ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run o àwímáyẹ̀hùn alágbára. Ẹ gbé omi àánú yín síwájú o, omi àánú tá ń gbàdúrà sí, ẹ gbé síwájú, omi àánú ẹ gbé síwájú. Ẹ máa bá mi share program yìí, yóò dára fún yín. Ẹ máa bá mi share, ẹ máa bá mi tẹ like àti love ẹjọ́. Ẹ̀mí mímọ́ máyẹ̀hùn alágbára ní o Ọlọ́run o Elédùmarè ọ̀gá ògo, ẹ̀yin ni o Ọlọ́run o àwímáyẹ̀hùn alágbára. Ní orúkọ Jésù Kristi, ní agbára ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa Ọlọ́run ayérayé, a dúpẹ́, a gbé ọ̀gá, yìn ọ́ lógo. Bàbá, gba ọpẹ́ wa, a fògo fún orúkọ rẹ, a fìyìn fún orúkọ rẹ, a mọ títóbi rẹ nínú ayé wa. A gbé ọ̀gá o bàbá, a gbé ọ̀gá o bàbá, a fi ọpẹ́ fún ọ, a fi ìyìn fún ọ. Ó jà sunkún lórí ọmọ, ó jà sunkún lórí aya, ó jà sunkún lórí ọkọ, ìmọ̀ ìṣòṣẹ́ lórí wa. Ògo ni fún orúkọ rẹ. À ń lálàá oríṣiríṣi, ṣùgbọ́n ó jẹ́ kó wá sí ìmúṣẹ. À ń lálàá oríṣiríṣi, ó jẹ́ kó ṣẹ lórí wa. Wọ́n sọ oríṣiríṣi ìran fún wa, ó jẹ́ kó ṣẹ. Ògo yẹ Olúwa, ògo yẹ Olúwa, ògo yẹ Olúwa, ògo yẹ Olúwa. Ó ń já gbogbo ìdè, ó ń tú gbogbo ìdè, ó ń sọ ìmọ̀ ọ̀tá dasán, ó ń sọ ìmọ̀ ọ̀tá dòfo. Ògo fún orúkọ rẹ. Ọ̀tá ń bẹ̀ wá wò pé gbogbo ohun tá à ń ṣe, ṣé kò rán ni, ṣé kò turun kan lára ẹ̀ ni? Ṣùgbọ́n ìwọ lọba tó ń dáàbò bò wá, tó jẹ́ ó turun kan lára wa, wọ́n sì ń bá ìbànújẹ́ lọ. Ògo fún orúkọ rẹ, ògo fún orúkọ rẹ, ògo fún orúkọ rẹ, ògo fún orúkọ rẹ, ògo fún orúkọ rẹ. Ohun tí ọ̀tá rò pé yóò pa wá lẹ́kún, òun jẹ́ kó pa wá lẹ́rìn. Ohun tí ọ̀tá rò pé a ó máa sunkún, ohun tí ọ̀tá rò pé a ó máa bẹ̀bẹ̀ kiri, òun fàánú yanjú ẹ̀. Ògo ni fún orúkọ rẹ o, ògo ni fún orúkọ rẹ o, ògo ni fún orúkọ rẹ. Títí tí la ó máa gbé ọ̀gá, la ó máa yìn ọ́ lógo. Olódùmarè wá darapọ̀ mọ́ wa lónìí. A fẹ́ béèrè fún àánú gẹ́gẹ́ bó ṣe ní ká máa béèrè fún àánú. Ó sì ń fi àánú bẹ̀ wá wò. Olúwa, a fẹ́ béèrè lónìí, wá dá wa lóhùn pẹ̀lú àánú rẹ, wá dá wa lóhùn ká lè yìn ọ́ lógo, ká lè gbé orúkọ rẹ ga ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo kí gbogbo wa pé a kọ́ àbọ̀ nírọ̀lẹ́ yìí sí àdúrà ti òní. Ìrọ̀lẹ́ làwa wà ní orílẹ̀-èdè Australia, aago 7 kọjá báyìí. Ẹ̀yin tí ẹ wà láàárọ̀, mo kí yín pé ẹ káàárọ̀. Ẹ̀yin tí ẹ wà lọ́sàn-án, mo kí yín pé ẹ káàsán. Ẹ̀yin tí ẹ sì wà lálẹ́, yóò dára fún yín ní orúkọ Jésù Kristi olùgbàlà. Mo kí gbogbo ẹ̀yin tí orí group WhatsApp group náà, yóò dára fún yín ní orúkọ Jésù. Ẹ ò ní sunkún, ẹ ò ní rí dààmú lórúkọ Jésù. Àdúrà tí a fẹ́ gbà lónìí, Olúwa fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ mọ̀ pé kí àánú kó fẹ́ yanjú ọ̀rọ̀ èèyàn, kọ́rọ̀ èèyàn wá máa falẹ̀,
in tó lè gba ẹ̀mí ènìyàn ní káàánú gan ó tó dé, ó lè fìyàn sínú ipò àìsàn kí àánú ó tó dé. Àwa fẹ́ bẹ̀bẹ̀ lónìí pé Olúwa fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ má gbàgbé láti gbé omi yín síta, ẹ ṣí omi yín sílẹ̀, torí àwọn áńgẹ́lì àánú kan ó máa kọjá lọ, ó sì máa pín àánú sínú omi ẹnìkọ̀ọ̀kan níbikíbi tí ẹ wà, ẹ ó sì máa rí àánú gbà lórúkọ Jésù. Ohun tó wá lè rí àánú gbà kì í tiẹ̀ tó wá ṣe Hánà ìgbéyàwó ọdún méjìlá, ìgbéyàwó ọdún mọ́kànlá, ìgbéyàwó ọdún méje, ìgbéyàwó ọdún àìmọye ọdún tí Ọlọ́run fi àánú bẹ̀ wọ́n wò tọmọtọmọ. Lórúkọ Jésù, gbogbo ìwọ tó ń béèrè fún àánú lónìí, ọ̀run yóò fi àánú bì ọ́ wò. Àánú ojú ọjọ́ yóò ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ, lórí ọ̀rọ̀ ìdílé rẹ iṣẹ́, mo sọ lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ yóò ṣiṣẹ́ lórí ẹ̀, lórí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ, àánú ojú ọjọ́ yóò ṣiṣẹ́ lórí ẹ̀. Nígbà tí àwọn nǹkan kan wà tí ó máa ń ṣẹlẹ̀ nínú ayé ènìyàn, nígbà tí àánú ojú ọjọ́ ò bá tí ì tó, èyí ó máa rí ìbànújẹ́, ọkàn yóò máa pòrúurú, èyàn ò ní lè gbàdúrà, èyàn ò ní lè bá Ọlọ́run sọ̀rọ̀, nítorí pé àánú téèyàn ń béèrè ó ń falẹ̀. Àwọn oríṣiríṣi nǹkan ni ó máa ṣẹlẹ̀, ṣùgbọ́n tí àwọn nǹkan yìí bá ń ṣẹlẹ̀ nínú ayé èèyàn, irú àdúrà wo ló yẹ kí èèyàn ó máa gbà? Irú àdúrà tó yẹ kí ènìyàn ó máa gbà, ibẹ̀ la fẹ́ lọ yìí. Ènìyàn nídìí láti máa béèrè fún àánú, oore ọ̀fẹ́ àti ìbùkún àti ojú rere. Ohun tí ó yẹ kí ọmọ Ọlọ́run ó máa béèrè nígbà tí gbogbo oríṣiríṣi nǹkan bá ń ṣẹlẹ̀, tó dàbí ìgbà tí ọ̀nà dí mọ́ ènìyàn, tó dàbí ìgbà tí iwájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí, ọ̀tún ò ṣe yà sí, bẹ́ẹ̀ ni òsì ò ṣe lọ. Irú àwọn àdúrà yìí tí a fẹ́ gbà yìí, òun ni ọmọ Ọlọ́run ní ìdí. A ó lọ nínú àdúrà yìí báyìí, ṣùgbọ́n ká tó lọ nínú àdúrà yìí, ẹ bá mi ṣí Bíbélì yín sí Hebrews chapter 4 verse 16. Hebrews chapter 4 verse 16. Gbogbo ẹ̀yin tí ẹ bá ní Bíbélì lọ́wọ́, ẹ̀yin náà ẹ bá mi sáré ṣí Hebrews chapter 4 verse 16. Hebrews chapter 4 verse 16. Ní orúkọ Jésù yóò dára fún wa. Hebrews chapter 4 verse 16. Kí ni Ọlọ́run sọ ń bẹ̀ fún wa? Nítorí náà, ẹ jẹ́ kí a wá sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú kí ni o? Ìgboyà. That means pé a nídìí láti wá sílé Ọlọ́run pẹ̀lú ìgboyà. Tó o bá ń gba àdúrà tó o bá ní ìgboyà, o ò tí ì lè rí èsì àdúrà gbà. Ó wàá bẹ̀rẹ̀ sí gbàdúrà báyìí pé Olúwa, ẹ̀mí ìgboyà, Olúwa ó yá gbé lé mi lọ́wọ́. Ẹ̀mí ìgboyà tó ń ṣílẹ̀kùn àánú, ẹ̀mí ìgboyà tó ń jẹ́ kí àdúrà ó gbà, Olúwa gbé lé mi lọ́wọ́. Ó ní nítorí náà ẹ jẹ́ kí a wá sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà, kí a lè rí àánú gbà, kí a sì rí oore ọ̀fẹ́ láti máa ranni lọ́wọ́ ní àkókò tí ó wọ́. Ẹ rí i pé nígbà tí nǹkan bá le koko, ẹlòmíì kì í fẹ́ ràn yàn lọ́wọ́, nítorí pé òun gbàdúrà ò ní ìgboyà. Ìgbà tí nǹkan le koko yìí, Ọlọ́run ní ìgbà náà ló yẹ kó o máa ràn yàn lọ́wọ́. Nígbà tó rò pé ó kù 1 naira lọ́wọ́ mi, téèyàn sì béèrè 1 naira yìí, àkókò yìí ló yẹ kó o máa ràn yàn lọ́wọ́. Àkókò yìí ló yẹ kó o máa fìfẹ́ hàn sí àwọn ènìyàn. Kì í ṣe àkókò yìí ló yẹ kó o máa kanra, kì í ṣe àkókò yìí ló yẹ kó o máa bínú pé ó ṣe wá jẹ́ àkókò yìí ni nǹkan yìí wá ń ṣẹlẹ̀. Ṣé rí ẹ̀yin ọmọ Ọlọ́run ń jẹ́ kó yé wa lónìí pé nígbà tí o bá ń béèrè fún àánú tó o bá ti rí gbà, nígbà náà ni oríṣiríṣi ó máa ṣẹlẹ̀. Ó lè jẹ́ mọ́tò rẹ ni ó kọ́kọ́ yọnu, ó wàá máa bínú pé ó ṣe jẹ́rú àsìkò yìí ni mọ́tò yìí yọnu. Ó lè jẹ́ pé bóyá nǹkan kan ló bàjẹ́ nínú ilé, bóyá tẹlifíṣàn bàjẹ́, bóyá fíríjì bàjẹ́. Èṣù ló dán ọ wò pé ǹjẹ́ ìwọ náà ó ṣe Ọlọ́run? Ǹjẹ́ irú àwọn nǹkan yìí ò ṣẹlẹ̀ sí Jóòbù rí? Ìgbà tí kò ṣe Ọlọ́run ni Jóòbù padà rí àánú gbà. Ó ní nítorí náà ẹ jẹ́ kí a wá sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. Ìgboyà yìí ni mo fẹ́ kó o máa béèrè fún lọ́wọ́lọ́wọ́ yìí pé Olúwa, ẹ̀mí ìgboyà láti rá àánú gbà, Olúwa gbé wọ̀ mí. Má gbàgbé láti gbé omi rẹ sọ́wọ́ o. Ẹ̀mí ìgboyà láti rí àánú gbà, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ní àkókò tí gbogbo nǹkan bá rújú, ìgbà náà ló yẹ kéèyàn ó béèrè fún ẹ̀mí ìgboyà láti bá Ọlọ́run sọ̀rọ̀, ẹ̀mí ìgboyà láti ran ẹni kejì lé ọwọ́. Torí ìgbà tó bá ní ìgboyà ló wò pé nínú 100 naira tí mo ní tí n bá fi tọrọ, ìmí ò wá, ẹ̀mí ìgboyà ó ń ṣiṣẹ́ àánú. Nígbà tó bá wá ṣe àánú yìí, ìwọ náà ó wà á ra àánú gbà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa, nítorí náà ẹ jẹ́ kí a wá sí ibi ìtẹ́ oore ọ̀fẹ́ pẹ̀lú ìgboyà. Béèrè fún ẹ̀mí ìgboyà. Mọ̀mọ́ àti ìwọ bàbá àti ìwọ àǹtí àti bọ̀dá tó ń gbọ́ mi, béèrè fún ẹ̀mí ìgboyà láti rí àánú gbà
ní ọwọ́ Ọlọ́run, ẹ̀mí ìgboyà láti rí àánú gbà ní ọwọ́ ọkùnrin àti obìnrin, ẹ̀mí ìgboyà láti máa rí àánú gbà ní gbogbo ọ̀nà rẹ. Bẹ̀rẹ̀ sí béèrè fún ẹ̀mí ìgboyà nígbà tí gbogbo nǹkan bá dàbí pé ó rújú. Nígbà náà ló yẹ kí a súnmọ́ Ọlọ́run gidigidi. Ká rántí pé Sátánì, ẹni ègbé, ẹni ẹ̀kọ́, òun ló bẹ ènìyàn wò. Oríṣiríṣi nǹkan ni ó lè jẹ́ pé nígbà tí nǹkan bá le kókó lọ́mọ kan ó kàn bẹ̀rẹ̀ sí sìkì. Ó fẹ́ dà ọ́ lọ́kàn rú, kò fẹ́ kó o gbàdúrà, kò fẹ́ kó o mọ bó ṣe lè bá Ọlọ́run sọ̀rọ̀, ó fẹ́ pa iyè àdúrà mọ́ ọ nínú. Ìwọ ò wá nígbà, ó sọ fún Ọlọ́run pé Olúwa, ayé mi ń fẹ́ ìgboyà, gbé ẹ̀mí ìgboyà wọ̀ mí. Ẹ̀mí ìgboyà ó lè jẹ́ pé nígbà tí nǹkan bá le tó rújú yóò wà mọ́ jó lálàákàlà. Aláì yóò ní iṣẹ́ o, ṣùgbọ́n yóò máa fi dẹ́rù bọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, yóò máa fi tọ̀mẹ́ǹtì ẹ pé nígbà tó bá lálàá tó bá tají ó wò pé ṣé bí mo gbàdúrà lórí òkè àánú àti gbàwẹ̀ 30 days àti gbàwẹ̀ 7 days, omi la lò tán yìí, kíní kan la ṣe yìí, kí ló dé tí mo tún lálù àláì. Irọ́ ni o, àláì yóò ní iṣẹ́ o, ṣùgbọ́n Sátánì fẹ́ jẹ́ kọ́kàn rí ó pòrúurú kó o mọ̀ bá lè tẹ̀síwájú nínú àdúrà mọ́ ni, kó o lè rẹ̀wẹ̀sì, kó o lè lọ tẹríba fún èrè àjèjì. Sọ fún Ọlọ́run pé Olúwa, gbé agbára ìgboyà wọ̀ mí, ẹ̀mí ìgboyà Olúwa gbé wọ̀ mí, Olúwa gbé wọ̀ mí. Ó lẹ́rìn ṣe máa ń pa mí nígbà tí ẹlòmíín bá ń bá mi sọ̀rọ̀, Ọlọ́run ó sì máa bá mi sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, yóò sì máa ẹ̀mí mímọ́ Ọlọ́run máa translate n tó sọ fún mi, yóò máa interpret ẹ̀ padà fún mi, yóò máa wò pé wò nǹkan báyìí ló ń ṣe o, Sátánì ló ń dà á láàmú, Sátánì ló fẹ́ fi sínú ogun o, kó má bàa lè gbàdúrà mọ́. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run pé Olúwa, ẹ̀mí ìgboyà ni ayé mi ń fẹ́, Olúwa gbé ẹ̀mí ìgboyà wọ̀ mí. Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí Psalm 5 verse 7, Psalm 5 verse 7, Psalm 5 verse 7. Ṣùgbọ́n bí ó ṣe ti èmi ó wá sí inú ilé rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, nínú ẹ̀rù rẹ̀ ni èmi ó sì tẹríba sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Ṣé ẹ ti gbọ́? Nígbà tí gbogbo wàhálà yìí bá dé, nígbà tí ìjì bá dé, ó ní kí ni o, èmi ó wá sí inú ilé rẹ̀. Ó ní bí ó ṣe ti èmi, bó ṣe ti èmi, ṣùgbọ́n bí ó ṣe ti èmi ó wá sí inú ilé rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ẹ̀rù rẹ̀ ni èmi ó sì tẹríba sí ìhà tẹ́ḿpìlì mímọ́ rẹ̀. Ó yẹ ẹja gbàdúrà pé Olúwa, bó ti wù kí ìjì le tó, má jẹ́ kí n kúrò nínú ilé rẹ̀ kó o lè ráàánú gbà. Ẹ rí i pé tí ìjì bá dé, tí wàhálà bá dé, tí èṣù fẹ́ kí Ọlọ́run ó fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ èèyàn, yóò mú wàhálà kan dé láti kúrò níwájú, kó o lè kúrò níwájú Ọlọ́run ni. Yóò mú wàhálà, kó lè jọkọ ni ó gbé dìde láti gbógun tì ọ́, kó o má bàa lè gbàdúrà, kó o lè rẹ̀wẹ̀sì. Sọ fún Ọlọ́run pé Olúwa, ó ní ṣùgbọ́n bí ó ṣe ti èmi ni, dàmí sí pé bí wàhálà náà ṣe wù kó pọ̀ tó, bí ogun náà ṣe wù kó máa jà mí tó, Olúwa, èmi ó sì wà nínú ilé rẹ ní ọ̀pọ̀lọpọ̀ àánú, nínú ẹ̀rù rẹ ni èmi ó tẹríba. Ní ọ̀pọ̀ àánú wà ní ọ̀dọ̀ Ọlọ́run. Sọ fún Olúwa pé Olúwa, fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi lónìí. Bàbá mi, ó yá bẹ̀rẹ̀ sí fi àánú ojú ọjọ́ láyé rẹ léde o. Ọmọ yìí, àánú ojú ọjọ́ ni o. Àwọn àánú kan wà tó máa ń falẹ̀ nínú ayé ènìyàn. Sọ fún Ọlọ́run pé Olúwa, àánú ojú ọjọ́. You need to move closer to God when things is not all right, when things is not clear to you. You have to move to God to ask for mercy. Pé Olúwa, àánú ni mo fẹ́. Àánú ojú ọjọ́. Ẹ mọ̀ nǹkan tó ń pè ní àánú ojú ọjọ́ ni àánú tí máa ń yá kankan, kì í ṣe àánú tí máa ń falẹ̀. Tá àánú bá falẹ̀ nínú ayé ènìyàn, èèyàn lè ti kú kéèyàn ó tó rà àánú gbà. Òun lẹ̀ pẹ̀lọpẹ̀ ẹ̀ńtẹ́rì tí wọ́n ní kí ló dé, wọ́n sì ṣe kíní kan fún lọ́la, ọ̀la náà fẹ́ ṣe kíní kan fún o, ọ̀la ló fẹ́ ṣègbéyàwó, ọ̀la ló fẹ́ ṣe kíní kan o, ọ̀la ló fẹ́ ṣe kómọ. Àánú falẹ̀ ni. Olúwa, àánú ojú ọjọ́ láyé mi ń fẹ́, àánú ojú ọjọ́ ni ìdílé mi ń fẹ́. Olúwa, fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ̀mí mímọ́, fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà, ẹ jẹ́ á gbàdúrà. Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí Psalm 6 verse 2, Psalm 6 verse 2. Olúwa, ṣàánú fún mi nítorí àìlera mi. Olúwa, mú mi lára dá nítorí ara kan egungun mi. Kì í ṣe ẹni tó wà lórí àìsàn nìkan làdúrà yìí ló ní ìdí àdúrà yìí o. Ara kan egungun rẹ o, nítorí pé oríṣiríṣi tó fẹ́ ṣẹlẹ̀ nínú ayé rẹ, oríṣiríṣi tó fẹ́ ṣẹlẹ̀ nínú ìgbéyàwó rẹ, aṣára ò á máa kán ni. Nínú ayé ọmọ rẹ, oríṣiríṣi tó fẹ́ ṣẹlẹ̀, ṣára ò kán ni. Béèrè fún àánú ojú ọjọ́, pé Olúwa, fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ ọmọ mi. Ẹ̀mí mímọ́, fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ ọkọ mi. Ẹ̀mí mímọ́, fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ ìyàwó mi. Ẹ̀mí mímọ́, fàánú ojú ọjọ́
yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi, ọ̀rọ̀ ìwé ìgbélú mi, ọ̀rọ̀ físà mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀, ọ̀rọ̀ ìdílé mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀, ọ̀rọ̀ àti lọ́kọ mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀, ọ̀rọ̀ àti bímọ mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀, Olúwa àánú ojú ọjọ́, àánú, ẹ mọ̀ pé àánú tó ń yá kankan, àánú tó máa ń yá, àánú tó ìpìlẹ̀ àánú tó máa ń yá kankan, Olúwa fi yanjú ọ̀rọ̀ mi. Ó ní Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi nítorí ara mi, nítorí àìlera mi, Olúwa mú mi lára dá nítorí ara kan egungun mi. That means pé tí nǹkan kan bá wà tó yẹ kó o ráàánú gbà tó o bá tí ì ráàánú gbà, ara ò mọ̀ kán ọ ni o. Ó dàbí ìgbà tí oníṣẹ́ ọwọ́, ẹni tí ń ṣiṣẹ́ ìjọba tó yẹ kó tún máa retí pé on the 30 sálárì ó wọlé, kan wá ṣe on the 31 kò rí sálárì, on the 1st oṣù tó tẹ̀lé kò rí, on the 3rd oṣù kò rí, on the 4th oṣù kò rí. Tí ọmọ bá ṣe mistake da spoon gàrí kan lẹ́nu yàrá, ẹ rí bí ó ṣe pariwo pé ẹ máa waste ẹ̀, owó láti rí gbà. Ara ń kan nítorí pé kò tí ì rí owó, ara ń kan nítorí pé kò tí ì rí n tó ń fẹ́. Kí ló ń kàn wọ́n náà lára? Kí ló tí ì rí gbà tó ń kan ọ́ lára? Kí ló tí ì rí gbà tó jẹ́ pé ọ̀tá ń lò gẹ́gẹ́ bí ìdè nínú ayé rẹ̀? Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ já gbàdúrà, ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà pé Olúwa, oṣù yìí oṣù gidi ni, ọdún yìí ọdún àṣepé ló pé. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà yẹn, ẹ má gbàgbé, ẹ má bá mi share program yìí lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ṣe ń share yóò dára fún yín. Ẹ já Bíbélì wá sí Psalm 23 verse 6, Psalm 23 verse 6, Psalm 23 verse 6. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ máa béèrè, ẹ máa gbàdúrà, ẹ máa gbàdúrà pé Olúwa, àánú ojú ọjọ́ láyé mi ń fẹ́. Olúwa fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ó ní nítòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé inú ilé Olúwa láíláí. Ní tòótọ́ ire àti àánú yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo. Èmi ó sì máa gbé ilé Olúwa láíláí. That means pé àánú gbọ́dọ̀ máa tẹ̀lé ọ kiri níbi tó o bá ń lọ. O ò gbọ́dọ̀ máa débì kankan máa ní kò sáàyè. O ò gbọ́dọ̀ máa débì kankan máa ní ó ti tán. O ò gbọ́dọ̀ máa débì kankan máa fẹnu yẹ̀yẹ́ rẹ. O ò gbọ́dọ̀ máa débì kankan máa rí ẹwà Olúwa lára rẹ. O ò gbọ́dọ̀ máa débì kankan máa rí àánú Ọlọ́run lára rẹ. Ẹ pariwo pé Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Olúwa fàánú ojú ọjọ́ yanjú gbogbo ìṣòro mi. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà pé Olúwa, nítòótọ́ ire àti àánú yìí gbọ́dọ̀ máa tọ̀ mí lẹ́yìn. Ire àti àánú yìí gbọ́dọ̀ máa tọ̀ ayé mi lẹ́yìn. Olúwa, ire àti àánú yìí gbọ́dọ̀ máa tọ̀ iṣẹ́ mi lẹ́yìn. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ó yá ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà, ẹ gbàdúrà. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ lórí ogun yìí, lórí ìṣòro yìí, lórí gbogbo ìdààmú yìí. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ ọmọ mi. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Ipò tí mo wà yìí ò tẹ́ mi lọ́rùn. Ayé ò gbọ́dọ̀ mọ gbégègé lé ìṣerere mi mọ́. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Ó fàánú yanjú ọ̀rọ̀ Jábésì. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Ó fàánú yanjú ọ̀rọ̀ Bátílómíù. Olúwa fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ wo àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti wà nínú ogun ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n àánú wọn ra àánú gbà. Olú èmi náà gbọ́dọ̀ ra àánú gbà. Ẹ wo Hánà ti sunkún ti pẹ́, ṣùgbọ́n ó rí àánú gbà nígbà tí àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ rẹ̀. Hánà dọlọ́mọ ó kúrò nínú ipò àgàn. Ẹ́sítérì dayaba, ẹni tá a ti rò pé ẹni tí ò tọ́ sí, àánú ló wá rí. Àánú ojú ọjọ́ òní Ọlọ́run ni ó béèrè fún lónìí pé Olúwa, àánú ojú ọjọ́, Olúwa fi yanjú ọ̀rọ̀ mi. Olúwa fàánú ojú ọjọ́ ṣiṣẹ́ mi láṣepé. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ òwe ìgbélú mi. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ físà mi. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ ẹ̀sáàmù tí mo fẹ́ ṣe yìí. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Ẹ béèrè fún àánú ojú ọjọ́. Àánú ò gbọ́dọ̀ máa falẹ̀ nínú ayé wa mọ́. Ọmọ Ọlọ́run ni wá, ti mọ Jésù ní Olúwa àti olùgbàlà. Máa béèrè fún àánú ojú ọjọ́. Ẹ máa béèrè mọ̀mọ́, ẹ máa béèrè. Ọlọ́run ló fẹ́ pín àánú ojú ọjọ́. Ó lóun fẹ́ fi àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ wa. Ẹ jẹ́ gbàdúrà. Ẹ wo ọmọbìnrin tó gbé ìfún testimony lọ́sẹ̀ tó kọjá. Ó ní dádì, ó ní ẹni kóun gbàrà oríṣiríṣi nǹkan, èso kóun ó jẹ, kóun ó bímọ, kóun ó lóyún, ó sì lóyún. Àánú ojú ọjọ́ dá lóhùn. Ẹ wo ẹnìkan sì jí lójú oorun, wọ́n wá fún un ní omi mu. Ó ní wọ́n fún un lómi mu, nígbà tí ó sì jí sójú ayé, ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí dà lára rẹ̀. Oyún yìí sì bàjẹ́. Ó tún pè mí, ó ní dádì, oyún òun mọ̀ ti bàjẹ́. Mo ní oyún bàjẹ́ kẹ̀kẹ́, mo ní o pè mí tó o bá lóyún. Ó yá lọ gbé omi síta. Ọjọ́ mẹ́ta kò fi ilẹ̀ ń bẹ̀, lẹ́yìn ọjọ́ kẹta gbé wọlé kó o pè mí ká gbàdúrà sí. Ó ti wà nípò lóyún. Ó ní dádì, ikùn mi mọ̀ ga, ikùn mi mọ̀ ti ga, ikùn ó bímọ, kò sí tí ó bóyún jẹ́ mọ́ ọ lára mọ́. Omi inú gbọ́dọ̀ máa mu títí tó fi bímọ. Àánú ojú ọjọ́ ni. Ẹlòmíì irú oyún tó bàjẹ́ yìí ó lè lé lọ́dún 5 kó má róyún míì ní.
ó lè lé lọ́dún 5 kọ́lọ́ ọmọ tí ìfàánú bẹ̀ wò. Ó yá gbàdúrà pariwo pé Olúwa Ọlọ́run ayérayé fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹkún ò gbọdọ̀ wọnú ilé mi mọ́, òṣì ò gbọdọ̀ wọnú ayé mi mọ́. Olúwa bẹ̀rẹ̀ sí fàánú yanjú ọ̀rọ̀ mi. Ẹ já Bíbélì wá sí Psalm 25 verse 16. Psalm 25 verse 16. Psalm 25 verse 16. Yí padà sí mi kí o ṣàánú fún mi nítorí tí mo di òfo mo sì di olùpọ́njú. Ẹ rí i pé tí ò bá ṣe àánú sí ènìyàn, èyàn ó di òfo, èyàn ó di olùpọ́njú. Ìpọ́njú kí là ń pè? Ìbànújẹ́ ni, kọ́kàn èyàn ó máa bàjẹ́, kínú èyàn ó máa bàjẹ́, kínú èyàn ó máa dùn, ọmọ ó máa bọ́ ọ ṣeré bẹ́ẹ̀, ara ó sì máa kán, ó máa lé ọmọ dànù nítorí pé nǹkan kan kan ọ́ lára. Sọ fún Olúwa pé Olúwa èmi ti mọ̀ ọ́ ní Ọlọ́run àti olùgbàlà, ara ò gbọ́dọ̀ ní mímọ́. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Lò mí gẹ́gẹ́ bó ṣe ló fẹ́ lò mí láti pín àánú ohun gbogbo tí ayé mi ní ìdí àánú ojú ọjọ́ fún. Olúwa bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ lónìí. Olúwa bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ lónìí. Ẹ̀mọ́ bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ lónìí. Ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ já képọ̀ Ọlọ́run pé Olúwa ó ní yí padà sí mi. Olúwa ẹlòmíì ẹ̀ṣẹ̀ ti jẹ́ kí Ọlọ́run kọ̀yìn sí. Olúwa dáríjì mí lónìí, fàánú yanjú ọ̀rọ̀ mi. Mo ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí lóòótọ́, mo ti ṣẹ̀ sí ọ, mo ti kùnà rẹ. Olúwa mo ti kùnà rẹ. Olúwa yí padà sí mi. Olúwa mo ti ṣe ń tó fẹ́. Olúwa yí padà sí mi. Olúwa mi ò sìn ọ́ bó ti tọ́. Olúwa mo ti sìn ọ́ pẹ̀lú ìmẹ́lẹ́. Olúwa mo ti sìn ọ́ pẹ̀lú ọ̀lẹ. Olúwa mo ti fi àsìkò mi lẹ̀ fún ohun tí ò dáa. Olúwa ṣàánú fún mi. Yí padà sí mi kí o ṣàánú fún mi. Yí padà sí mi kí o ṣàánú fún mi. Yí padà sí mi kí o ṣàánú fún mi. Ó mọ́tara rẹ jẹ́ o, bó ti wù kó o mọ́tò fẹ́fẹ́fẹ́ kó o mọ́tò. Ó ní gbogbo ìmọ́fẹ́fẹ́ yín níwájú òun dàbí èkísà ẹlẹ́gbin ni. Gbogbo tàmí sí pé kò sí bá a ṣe ní dẹ́ṣẹ̀. Sọ fún Ọlọ́run pé Olúwa yí padà sí mi, ṣàánú fún mi nítorí mo di òfo nítorí ẹ̀ṣẹ̀ mi. Olúwa mo di òfo nítorí àìsí ọ bó ti tọ́. Olúwa mo di òfo nítorí àìtẹ̀lé ọ̀nà ọ̀rọ̀ rẹ. Olúwa ṣàánú fún mi. Mú ìpọ́njú kúrò nínú ayé mi. Mú ìpọ́njú kúrò nínú ìgbéyàwó mi. Mú ìjákulẹ̀ kúrò nínú ayé mi. Mú àìlọ́kọ kúrò nínú ayé mi. Mú àgàn kúrò nínú ayé mi. Olúwa yí padà sí mi, ṣàánú fún mi. Ẹ gbàdúrà, ẹ já gbàdúrà. Ọjọ́ àánú lónìí. Ó lóun mọ̀ pín àánú ni, pé òun mọ̀ pín àánú bó ti wù kó le tó nínú ọdún yìí fún àwọn kan. Àwọn ọmọ Ọlọ́run ó mọ̀ ra àánú gbà. Ẹ já sọ fún Ọlọ́run, ó ní yí padà sí mi. Olúwa ẹ̀yin náà sọ tẹ̀lé mi pé Olúwa yí padà sí mi. Olúwa yí padà sí mi, ṣàánú fún mi. Ṣàánú fún mi nítorí mo di òfo. Ṣàánú fún mi nítorí mo di òfo, mo di olùpọ́njú. Olúwa mú ìpọ́njú kúrò láyé mi. Olúwa mú ìpọ́njú kúrò láyé mi. Olúwa ṣàánú fún mi. Ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà, ẹ já gbàdúrà bí Olúwa ṣàánú fún mi. Ẹ wo, èmi mọ nǹkan tí ayé mi ń fẹ́ o. Mo mọ nǹkan tí ayé mi ń fẹ́, mo mọ nǹkan tí ọkàn mi ń fẹ́. Ó ní àdúrà ṣe máa ń jẹ èmi lógún. Yàtọ̀ sí pé mo jẹ́ wòlíì, àdúrà máa ń jẹ mí lógún torí mo mọ ibi tí ayé mi, mo mọ ibi tí mò ń fẹ́, mo mọ ibi tí ayé mi gbọ́dọ̀ dé, mo mọ ibi tí mo gbọ́dọ̀ dé ní ayé. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run, mo mọ irú ẹ̀dá tí Ọlọ́run dá mi. Nígbà tí ènìyàn bá ronú jinlẹ̀ tó bá mọ irú ẹ̀dá tí Ọlọ́run dá, nígbà náà ni àdúrà ò ní sú o. Ẹ jẹ́ á sọ fún Olúwa pé Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi lónìí. Àánú ojú ọjọ́ láyé mi ń fẹ́. Ẹ jẹ́ á ṣí Bíbélì wá sí Psalm 31 verse 9. Psalm 31 verse 9, Psalm 34 verse 9. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Kí ni Bíbélì sọ fún wa mẹ́? Ó ní ṣàánú fún mi Olúwa nítorí èmi wà nínú ìṣẹ́. Ojú mi fi ìbànújẹ́ rù ọkàn mi àti inú mi. Ojú mi fi ìbànújẹ́ rù ọkàn mi àti inú mi. Olúwa ṣàánú fún mi. Have mercy upon me, O Lord. Have mercy upon me, for I am in trouble. My eyes is consumed with grief. Ye, O my soul and my beef. Olúwa ṣàánú fún mi, and my belly. Olúwa ṣàánú fún mi, ṣàánú fún mi Olúwa nítorí tí èmi wà nínú ìṣẹ́. Ojú mi sì fi ìbànújẹ́ rù. Olúwa ṣàánú fún mi. Olúwa fàánú ojú ọjọ́ yanjú òṣòro mi lónìí. Èmi ò mọ̀ ṣòro tó onímọ̀ ẹ máa dárúkọ òṣòro yìí. Àǹtí máa dárúkọ òṣòro rẹ yìí. Èmi ò máa bá Ọlọ́run sọ̀rọ̀. Ó ti wà lẹ́gbẹ̀ẹ́ rẹ, ó ti ń gbọ́ gbogbo ohùn rẹ̀. Bọ̀dá yìí máa dárúkọ ìṣòro tó o ní tó fẹ́ kọ́lọ́run ó fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Máa dárúkọ Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Lórí ọ̀rọ̀ ìwé ìgbélú, lórí ọ̀rọ̀ ọ́fíìsà, lórí ọ̀rọ̀ àtilọ́kọ, lórí ọ̀rọ̀ àtiláya, lórí ọ̀rọ̀ iṣẹ́, lórí kọ́ńpìnì rẹ̀ yìí. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Lórí ohun gbogbo tó fẹ́ tà.
Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀ lórí ìtẹ̀síwájú rẹ. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀ lórí ìgbéyàwó rẹ. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ rẹ nílé ìwé yìí. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sáàmù tó ṣe tó páàsì. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Olúwa ẹ wò ó, Sátánì a máa fèèyàn sínú ìdè kéèyàn máa lè tẹ̀síwájú. Ẹ̀rí gbọ́gbọ́ testimony mọ́mọ́ ẹ̀ ó ní for the past 4 years ló ti ń ṣe international exam tóun ò sì pass. Daddy ó ní daddy I have passed today. Daddy, I can't wait to get home. I just got my result now. Daddy, mo ṣe àṣeyege. Ọlọ́run ni àánú ojú ọjọ́ dá sọ̀rọ̀ rẹ̀ ni. Ó yá sọ fún Olúwa pé Olúwa Ọlọ́run àánú ojú ọjọ́ dá sọ̀rọ̀ mi. Ṣàánú fún mi Olúwa mi nítorí èmi wà nínú ìṣẹ́. Ojú mi fi ìbànújẹ́ rù. Olúwa ṣàánú fún mi. Fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Olúwa fàánú ojú ọjọ́ dá sọ̀rọ̀ mi. Olúwa fàánú ojú ọjọ́ dá sọ̀rọ̀ mi. Ẹja gbàdúrà ọmọ Ọlọ́run. Ẹja bá Ọlọ́run sọ̀rọ̀. Àwọn ẹ̀mí òkùnkùn gbógun kọ́mọ ológo mọ́ bá arógbòlò. Àwọn ẹ̀mí òkùnkùn gbógun kéèyàn mọ́ bá aláyọ̀ nínú ayé. Ìwọ ni kó sọ fún Ọlọ́run pé Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. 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 Ẹja ṣíbélì wá sí Psalm 51 verse 1. Psalm 51 verse 1. Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, nú ìrékọjá mi nù kúrò. Ẹ gbọ́, ó ní Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, nú ìrékọjá mi nù kúrò. Olúwa fẹ́ mójú kúrò lára ìrékọjá wa. Àwọn wo kí ni ìrékọjá wa? Àìsìn Ọlọ́run bó ti tó, àìsìn bó ṣe yẹ. Ẹ já sọ fún Ọlọ́run pé Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ara kẹ egungun mi. Olúwa ṣàánú fún mi. Ara kọ egungun mi. Olúwa ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Olúwa kóṣù yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí. Olúwa mo fẹ́ kó fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Ohun tí ò ṣẹlẹ̀ rí nínú ìtí mo wà yìí, Olúwa jẹ́ kó ṣẹlẹ̀ lórí mi. Ohun tí ò ṣẹlẹ̀ rí nínú ilé ọkọ mi, Olúwa jẹ́ ó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Ohun rere tí ò ṣẹlẹ̀ rí, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ẹ̀. Olúwa fàánú ojú ọjọ́ dá sí. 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 Ó yá gbàdúrà. Ó ní Ọlọ́run ṣàánú fún mi gẹ́gẹ́ bí ìṣeun ìfẹ́ rẹ, gẹ́gẹ́ bí ìrònú ọ̀pọ̀ àánú rẹ, nú ìrékọjá mi nù kúrò. Olúwa ó sì nù kúrò lórúkọ Jésù. Ìrékọjá rẹ tó ń dí ọ lọ́wọ́ tí ò jẹ́ kí àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Ìrékọjá rẹ tó ń dí ọ lọ́wọ́, ìrékọjá rẹ tó ń dí ìdílé rẹ lọ́wọ́ tí ò jẹ́ kí àánú ojú ọjọ́ sọ̀rọ̀ lórúkọ Jésù. Ọ̀run nù kúrò. Ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ tí ò jẹ́ kí àánú ó fọhùn lórí ọ̀rọ̀ rẹ, tí ò jẹ́ kí àánú ó dá sí ọ̀rọ̀ rẹ, lórúkọ Jésù ọ̀run mú kúrò lónìí. Lórúkọ Jésù àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Ẹ wo, ẹ kú gbọ́ testimony ọmọkùnrin. Ó ń dádì òun fẹ́ ṣe exam, òun fẹ́ travel out, ó sì ń fẹ́ẹ̀lì. Ẹnìkan wá sẹ́ẹ̀dì program kan tá a ṣe sí pé kó lọ fi program yìí gbàdúrà pẹ̀lú òróró, kó da òróró sórí pé yóò páàsì. Kó ń gbàgbọ́ pé dádì ti ní aláṣẹ làwọn. Ó sì ṣe bẹ́ẹ̀, ó gbàdúrà lóru, ó sì sùn. Nígbà tí ó sùn, wọ́n sì fi máàkì hàn pé 18/20. Ẹ kú gbọ́ testimony rẹ̀ sì rí result ẹ̀ tí mo fi hàn yín lójú afẹ́fẹ́. 18/20. Nígbà tí ó sì di ọjọ́ kejì tó lọ ṣe exam, tó pa 3 exam tó jáde báyìí, 18/20 náà tán fi hàn lójú oorun, òun náà ló sì gbà lójú ayé, ó sì páàsì. Ẹ jẹ́ á sọ fọ́lọ́run pé Olúwa àánú ojú ọjọ́ ni ó fi dá sọ̀rọ̀ ayé mi. Ọ̀rọ̀ ìgbéyàwó mi, ọ̀rọ̀ àwọn ọmọ mi, Olúwa fàánú ojú ọjọ́ dá sí. Ọ̀rọ̀ iṣẹ́ mi, Olúwa fàánú ojú ọjọ́ dá sí. Àánú ojú ọjọ́ ni ayé wa nídìí. Àánú lẹ́sẹ̀kẹsẹ̀, àánú ní kíákíá. Àánú ni, àánú ò gbọ́dọ̀ mọ́ falẹ̀ mọ́ nínú ayé wa. Àwa ti mọ Jésù olùgbàlà. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa fàánú ojú ọjọ́ dá sọ̀rọ̀ mi. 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 Jẹ́ ilé yàn lógo nínú oṣù yìí. Olúwa jẹ́ ilé yàn lógo nínú ọ̀sẹ̀ yìí. Olúwa jẹ́ ilé yàn lógo. Tí àánú ojú ọjọ́ bá ti dá sọ̀rọ̀ rẹ, jẹ́ sọ fún ọ, ìdè tá a fi dì ọ́ gbogbo ẹ̀ ni ó mọ já dànù. Ẹni tó gbé gègé lé ìrìn àjò rẹ, gbogbo ẹ̀ ni wọ́n mọ ṣí
ọwọ́ náà dànù. Àwọn ogun ọ̀run ó máa ṣí dànù torí àánú ló ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Àánú ló ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀. Jẹ́ kí àánú ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi Olúwa. Jẹ́ kí àánú ó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mi Olúwa. Jẹ́ kí àánú ó fọhùn lórí ayé mi Olúwa. Jẹ́ kí àánú ó fọhùn lórí ayé mi. Àánú ojú ọjọ́ ayé mi ń fẹ́, ayé ọmọ mi ń fẹ́, ayé ọkọ mi ń fẹ́, ayé ìyàwó mi ń fẹ́, iṣẹ́ mi ń fẹ́, owó mi ń fẹ́. Olúwa ṣàánú mi. Àánú ojú ọjọ́, àánú ojú ọjọ́, àánú ojú ọjọ́, àánú ojú ọjọ́. Ó yá kó máa fọhùn lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ. Àánú ojú ọjọ́ lórí iṣẹ́ rẹ, lórí òwò rẹ ní wákàtí tó wà yìí. Àánú ojú ọjọ́ ó yá kó máa fọhùn. Gbogbo ẹni tá a kàn tá a rán sí ọ pé kó ṣe ọ lóore, gbogbo ẹni tá a ní kó mú ọ kúrò nínú ipò ìpọ́jú, ó yá àánú kó máa fọhùn. Káàánú máa wá ọ rí, àánú kó máa wá ọ rí nínú oṣù tá a wà yìí. Àánú kó máa wá ọ rí, àánú kó máa ṣiṣẹ́ nínú ayé rẹ níbi gbogbo tó o bá ń lọ. Ilẹ̀ àánú ni kó máa jẹ́ fún ọ bó o bá ti ń tẹ̀lẹ̀. Kí ilẹ̀ àánú ó máa jẹ́ fún ọ lórúkọ Jésù olùgbàlà. Ó ti rí bẹ́ẹ̀. Ẹja ṣíbélì wá sí Psalm 85 verse 7. Psalm 85 verse 7. Olúwa Psalm 85 verse 7. Ṣé gbogbo wa ti ṣí? Olúwa fi àánú rẹ hàn fún wa kí o sì fún wa ní ìgbàlà rẹ. Àánú ni ẹ ti gbọ́ gbà mo ní tó àánú bá ti fẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé rẹ, o ti nígbàlà lọ́wọ́ ogun lé bàbá, o ti rí ìgbàlà gbà lọ́wọ́ ogun lọ́wọ́ Ọlọ́run, o ti gbà ọ́ kúrò lọ́wọ́ ogun lé ìyá, o ti gbà ọ́ kúrò lọ́wọ́ ogun lé ọkọ, o ti gbà ọ́ kúrò lọ́wọ́ ogun ibi iṣẹ́, o ti gbà ọ́ kúrò lọ́wọ́ ogun ọ̀rẹ́. Ó yá ẹ gbàdúrà mọ̀mọ́, ẹ gbàdúrà pé Olúwa fi àánú rẹ hàn mí. Àánú ojú ọjọ́ Olúwa fi hàn ayé mi. Àánú ojú ọjọ́ Olúwa fi hàn ìgbéyàwó mi. Àánú ojú ọjọ́ lórí físà ọmọ mi. Olúwa fàánú ojú ọjọ́ hàn. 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 Àánú mo sọ lórúkọ Jésù. Ìyá mi Adéníkẹ́ Àmọ́ ọ̀run fàánú ojú ọjọ́ hàn lórí ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Ọ̀run fàánú ojú ọjọ́ hàn. Agbára tó fi àánú ojú ọjọ́ hàn lórí ọ̀rọ̀ Jábésì. Agbára tó fi àánú ojú ọjọ́ hàn lórí ọ̀rọ̀ Bátólómìù. Agbára tó fi àánú ojú ọjọ́ hàn. Mo pa á láṣẹ lórúkọ Jésù. Agbára tó fi àánú ojú ọjọ́ hàn lórí ọ̀rọ̀ ayé Ánnà lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ hàn lórí ọ̀rọ̀ yín lórúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mọ́. Àánú ojú ọjọ́ fọhùn. Àánú ojú ọjọ́ fọhùn. Àánú ojú ọjọ́ fọhùn. Àánú ojú ọjọ́ fọhùn. Àánú ojú ọjọ́ fọhùn lórí gbogbo tẹ́ ẹ ti sọ̀rọ̀ tínú lórúkọ Jésù olùgbàlà. Àánú ojú ọjọ́ fọhùn. Àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ ọkọ yé. Àánú ojú ọjọ́ fọhùn. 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 Àánú ojú ọjọ́ fọhùn ní orúkọ Jésù olùgbàlà. Àánú ojú ọjọ́ fọhùn. Ẹ já béèrè fún àánú ojú ọjọ́. Ẹ já béèrè fún àánú ojú ọjọ́ pé Olúwa jẹ́ kí àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ mi. Olúwa jẹ́ kí àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ mi. Ẹ já ṣí Bíbélì wá sí Psalm 90 verse 14. Psalm 90 verse 14. Psalm 90 verse 14. Psalm 90 verse 14. Fi àánú rẹ tẹ́ wa lọ́rùn ní kùtùkùtù kí àwa kí ó lè bá yọ̀ àti kí inú wa kí ó lè máa dùn ní ọjọ́ wa gbogbo. Ṣé ti gbọ́? Fi àánú rẹ tẹ́ wa lọ́rùn ní kùtùkùtù. Ní àmísí pé àánú kíákíá, àánú ní kùtùkùtù, ní àánú lójú ọjọ́, àánú nígbà tí ọjọ́ ń yọ, ní ọjọ́ yọ tí ò sẹ́ni tó lè dá dúró. Ó yá sọ fún Olúwa pé Jésù ní ìgbà mẹ́ta pé Olúwa jẹ́ kí àánú fọhùn lórí ọ̀rọ̀ mi lójú ọjọ́. Àánú kó fọhùn lórí ọ̀rọ̀ mi ní kùtùkùtù òwúrọ̀. Àánú kó fọhùn lórí ọ̀rọ̀ mi ní kùtùkùtù òwúrọ̀. Àánú kó fọhùn lórí ọ̀rọ̀ ọmọ mi. Àánú kó fọhùn lórí ọ̀rọ̀ ọkọ mi ní kùtùkùtù òwúrọ̀. Olúwa jẹ́ kí àánú fọhùn. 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 Olúwa jẹ́ kí àánú fọhùn lórí ọ̀rọ̀ mi. Olúwa jẹ́ kí àánú fọhùn lórí ọ̀rọ̀ mi. Olúwa jẹ́ kí àánú fọhùn. Olúwa mo fẹ́ gba ìpè àánú lọ́sẹ̀ yìí. Olúwa mo fẹ́ gba ìpè àánú lórí ọ̀rọ̀ mi lọ́sẹ̀ yìí. Ẹ̀mí mímọ́ mo fẹ́ káàánú ó fọhùn. Ẹ̀mí mímọ́ mo fẹ́ káàánú ó fọhùn. Ẹ̀mí mímọ́ mo fẹ́ káàánú ó fọhùn. Ó ní fi àánú rẹ tẹ́ wa lọ́rùn Ọlọ́run ní kùtùkùtù kí àwa kí ó lè máa yọ̀. Nígbà tí àánú bá wọnú ayé rẹ, ayọ̀ ni ó gbẹ̀yìn ayé rẹ. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí lónìí, àánú gbẹ̀yìn ayé rẹ. Àánú bẹ̀rẹ̀ iṣẹ́ nínú ayé rẹ lórúkọ Jésù. Àánú bẹ̀rẹ̀ iṣẹ́
ṣiṣẹ́ nínú ayé rẹ. Pretty Becky, mo sọ lórúkọ bàbá, mo sọ lórúkọ ọmọ, mo sọ lórúkọ ẹ̀mí mímọ́. A fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́ lórúkọ Jésù. A fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́. Èdìdì àjẹ́, èdìdì oṣó, èdìdì èmèrè, èdìdì lẹ́bọ̀lóògùn nílé bàbá tó ti wá lórúkọ Jésù. Mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ ọ́ lórúkọ Jésù. A tú ọ sílẹ̀ nínú ìdè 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 ní orúkọ Jésù. A tú ọ sílẹ̀ nínú ìdè. Àánú ojú ọjọ́, àánú kùtùkùtù, àánú òwúrọ̀, ó yá kó bẹ̀rẹ̀ sí wá orí, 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 ó yá kó bẹ̀rẹ̀ sí wá orí ní orúkọ Jésù olùgbàlà. Àṣẹ ti gún o ní orúkọ Jésù. Kò sẹ́ni tó lè yí padà. Ẹ jẹ́ àṣìbẹ́lẹ̀ wá sí Psalm 102, Psalm 102, Psalm 102, Psalm 102, Psalm 102 verse 13. Psalm 102 verse 13. Psalm 102 verse 13. Ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì. Ẹ jẹ́ á sọ pé Olúwa, ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún èmi Adérẹ̀mí. Olúwa, ẹ jẹ́ sọ bẹ́ẹ̀ dá orúkọ yín pé Olúwa, ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún èmi Adérẹ̀mí nítorí ìgbà àti ṣe ojú rere sí mi. Ní tòótọ́ àkókò náà ti dé. Mo sọ lórúkọ Jésù, àkókò náà dé nínú ayé yín. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yín lórúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Àkókò àánú ojú ọjọ́ ó dé lórí ọ̀rọ̀ yín. Àkókò àánú ojú ọjọ́ àló dé lórí ọ̀rọ̀ ọmọ yín. Gbogbo ìwọ tó kọ́lé lákọ̀pàtì, gbogbo ìwọ tó ralẹ̀ lára àràpàtì tó rí ṣe, gbogbo ìwọ tó ṣiṣẹ́ tó rérè jẹ lórúkọ Jésù. Àkókò náà dé. Àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Ìwọ tó wà níbi iṣẹ́ tí iṣẹ́ ní ọ lára, àkókò náà dé ní orúkọ Jésù. Àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Ìwọ tó ṣí company tó wò pé bó ni mo ṣe fẹ́ ṣe, kó company ṣe fẹ́ grow. Èmi sọ gẹ́gẹ́ bí ipò ní Ọlọ́run lónìí. Àánú ojú ọjọ́ àló fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Àánú ojú ọjọ́ mo ló fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Àánú ojú ọjọ́ mo ló fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Ìwọ tó ti sọ̀rètí nù lórí ohun kankan ní orúkọ Jésù olùgbàlà. Àánú ojú ọjọ́ ó yá kó bẹ̀rẹ̀ sí fọhùn. Àánú ojú ọjọ́ ó yá kó bẹ̀rẹ̀ sí fọhùn. Àánú ojú ọjọ́ ó yá kó bẹ̀rẹ̀ sí fọhùn. Ó ní ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì nítorí ìgbà àti ṣe ojú rere sí i. Nítòótọ́ àkókò náà ti dé. Àní ìgbà àti ṣojú rere ó ti dé nínú ìdílé rẹ̀ lórúkọ Jésù ìwúlùgbàlà. Ìwọ ọmọbìnrin yìí, àní tí òjò láyọ̀ lónìí, àkókò ọjọ́ ti dé tí àánú ó fọhùn lórí ẹ̀ ní orúkọ Jésù olùgbàlà. Àkókò ọjọ́ ti dé èyí tí àánú ó fọhùn lórí ẹ̀. Ìwọ ọmọkùnrin iṣẹ́, àní ohun tí òjò láyọ̀, ohun tó pa ọ́ lẹ́kùn yìí, àkókò ojú ọjọ́ ti dé tí àánú ó fọhùn lórí ẹ̀. Gbogbo ìwọ tó gbé omi dání ní orúkọ Jésù olùgbàlà, àkókò ti dé tí àánú ó fọhùn lórí ọ̀rọ̀ rẹ. Àkókò ti dé tí àánú ó fọhùn lórí ogun ilé bàbá rẹ. Àkókò ti dé tí àánú ó fọhùn lórí ogun ilé ìyá rẹ. Àkókò ti dé tí àánú ó fọhùn lórí ogun ìdè ní orúkọ Jésù. Ó sì gba ìtúsílẹ̀, ó sì gba ìtúsílẹ̀, ó sì gba ìtúsílẹ̀, ó sì gba ìtúsílẹ̀, ó sì gba ìtúsílẹ̀ ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Àánú ti dé o, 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 àánú ti dé o. Ó yá gbà, ó yá gbà ní orúkọ Jésù. Ó yá gbà, ó yá gbà ní orúkọ Jésù. Ó yá gbà. Àánú náà ti dé. Ó yá ní orúkọ Jésù. Ó yá gbà. Mo sọ gẹ́gẹ́ bí wòlíì, agbé àánú náà lé ọ lọ́wọ́, agbé àánú náà lé ọ lọ́wọ́, agbé àánú náà lé ọ lọ́wọ́, agbé àánú náà lé ọ lọ́wọ́. Ó yá gbà ní orúkọ Bàbá, ó yá gbà ní orúkọ Ọmọ, ó yá gbà ní orúkọ Ẹ̀mí Mímọ́. Agbé ilẹ̀kùn àánú, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn àánú, ilẹ̀kùn àánú. Ó yá kó máa ṣí, ó yá kó máa ṣí, ó yá kó máa ṣí nínú oṣù tá a wà. Ilẹ̀kùn àánú, ilẹ̀kùn àánú, ó yá kó máa ṣí fọ́. Ilẹ̀kùn àánú, ó yá kó máa ṣí fọ́. Ilẹ̀kùn àánú, ó yá kó máa ṣí fọ́. Ilẹ̀kùn àánú, ó yá kó máa ṣí fọ́ ní gbogbo ọ̀nà. Àkókò náà ti dé, àkókò náà ti dé, àkókò náà ti dé. Ọlọ́run ó ṣàánú fún ọ. Ọba tó ṣàánú fún Síónì yóò ṣàánú fún ọ lórí ọ̀rọ̀ ọmọ rẹ. Ọ̀run ó ṣàánú fún ọ lórí ọ̀rọ̀ ọkọ rẹ. Ọ̀run ó ṣàánú fún ọ lórí ọ̀rọ̀ ìyàwó rẹ. Ọ̀run ó ṣàánú fún ọ lórí ọ̀rọ̀ owó ìgbélú. Ọ̀run ó ṣàánú fún ọ. Àkókò náà ti dé. Mo sọ lórúkọ Jésù nínú
oṣù yìí àkókò náà ti dé. Mo sọ lórúkọ bàbá, mo sọ ní orúkọ ọmọ, mo sọ ní orúkọ ẹ̀mí mọ́, àkókò náà ti dé. Ọ̀run ó yà ọ́ lẹ́nu, ìwọ màmá yìí, ọ̀run ó yà ọ́ lẹ́nu, ìwọ àǹtí, ọ̀run ó yà ọ́ lẹ́nu lórí ọ̀rọ̀ ọmọ rẹ, ọ̀run ó yà ọ́ lẹ́nu lórí iṣẹ́ rẹ, ọ̀run ó yà ọ́ lẹ́nu lórí òwò rẹ, ọ̀run ó yà ọ́ lẹ́nu lórí ìgbéyàwó rẹ, ọ̀run ó yà ọ́ lẹ́nu lórí ètò òṣùnà rẹ, ọ̀run ó yà ọ́ lẹ́nu ní orúkọ Jésù lórí kọ́mpìnì rẹ. Ìwọ tó o sí kọ́mpìnì sẹ́, mo tún sọ lẹ́ẹ̀kan sí sẹ́, tó sọ pé ẹ̀rù ń bọ̀ ọ́ pé bò ní kọ́mpìnì náà ó ṣe di ńlá. Lórúkọ Jésù Kristi àṣẹ àti ọ̀run wá, lórúkọ Jésù àkókò náà dé. Lórúkọ Jésù nínú oṣù yìí àkókò náà dé, ọ̀run ó yà ọ́ lẹ́nu ní orúkọ Jésù. Àkókò náà dé, ọ̀run ó yà ọ́ lẹ́nu ní orúkọ Jésù. Àkókò náà dé, ọ̀run ó yà ọ́ lẹ́nu ní orúkọ Jésù. Àkókò náà dé, ọ̀run ó yà ọ́ lẹ́nu ní orúkọ Jésù. Ìwọ tó ní ìwọ nìkan ni kó o máa dágbé, àlọ́ òní réèyàn, òní rọkọ sọ̀pọ́ọ̀tì rẹ ní orúkọ Jésù. Mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè, àkókò náà dé lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú ṣí fún ọ, àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù. Bó ṣe gbàdúrà sí omi tó gbàgbọ́ tó ní ìgboyà, àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ rẹ ní orúkọ Jésù ní Kristi Olúwa wa. Ẹja síbélì wá sí Psalm 109, Psalm 109, Psalm 109, Psalm 109, Psalm 109, Psalm 109 verse 26, Psalm 109 verse 26, Psalm 109 Psalm 109 verse 26. Ràn mí lọ́wọ́ Olúwa Ọlọ́run mi, gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ. O ní ìdí ìrànlọ́wọ́, ọmọ rẹ ní ìdí ìrànlọ́wọ́, ọkọ rẹ ní ìdí ìrànlọ́wọ́, ìyàwó rẹ ní ìdí ìrànlọ́wọ́, iṣẹ́ rẹ ní ìdí ìrànlọ́wọ́. Ọlọ́run ní kó o sọ fún un pé ràn mí lọ́wọ́. Ó wàá dárúkọ ara rẹ báyìí pé Olúwa ràn èmi Adérẹ̀mí lọ́wọ́. Ó dárúkọ ara rẹ, orúkọ ara rẹ ni mo fẹ́ kó o máa dá. Olúwa ràn èmi Adérẹ̀mí lọ́wọ́. Ọlọ́run mi, gbà mí gẹ́gẹ́ bí àánú rẹ. Olúwa ràn èmi Adérẹ̀mí lọ́wọ́. Ọlọ́run èmi Adérẹ̀mí, gbà èmi Adérẹ̀mí gẹ́gẹ́ bí àánú rẹ. Àánú ni Olúwa, mo fẹ́ ìrànlọ́wọ́ rẹ lórí ohun gbogbo tó ń bà mí lọ́kàn jẹ́, lórí ohun gbogbo tó ń pa mí lẹ́kún, lórí ohun gbogbo tó ń sunkún sínú tó ò lè sunkún síta. Ó yá pariwo Jésù. Ó yá ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́, ràn mí lọ́wọ́ Olúwa, ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Olúwa o, mi ò lè dá ṣe o. Ràn mí lọ́wọ́ Olúwa, ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Olúwa o, mi ò lè dá ṣe o. Ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Olúwa o, mi ò lè dá ṣe o. Ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Olúwa o, mi ò lè dá ṣe o. Ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o, ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o, mi ò lè dá ṣe o. Ràn mí lọ́wọ́ Olúwa o, ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o, ràn mí lọ́wọ́ Ọlọ́run mi o, mi ò lè dá ṣe o. Ẹ jẹ́ á sọ fún Ọlọ́run pé Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, Olúwa ràn mí lọ́wọ́, mi ò lè dá ṣe. Ẹ̀yin máa ràn mí lọ́wọ́ ní orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fún ọ, ìrànlọ́wọ́ dìde fún ọ, ìrànlọ́wọ́ dìde fún ọ, àánú dìde fún ọ ní orúkọ Jésù. Omi tó gbé dání, omi àánú ni, omi ìrànlọ́wọ́ ni, omi ìrànlọ́wọ́ ni. Àánú dìde fún ọ, àánú dìde fún ọ. Gbogbo ìwọ tó bá mú lórúkọ Jésù kó darapọ̀ mọ́ ẹ̀jẹ̀ rẹ, kó o máa ra àánú gbà ní gbogbo ibi tó bá ń lọ, kó o máa rí ojú rere Ọlọ́run. Ọlọ́run ìpè àwọn wòlíì tó tọ́, mo pè yín ní orúkọ Jésù. Ó yá àánú Olúwa, àánú Olúwa, ó yá kó wá orí. A ó gbàdúrà báyìí, a ó pariwo, a ó gbàdúrà pé Olúwa láti òní lọ tí mo ti gbàdúrà fún àánú ojú ọjọ́ yìí, Olúwa jẹ́ kí n máa bẹ̀rẹ̀ sí rí àánú ojú ọjọ́ nínú ayé mi. Jẹ́ kí àpẹẹrẹ ó máa fara hàn fún àánú ojú ọjọ́ lórí fóònù mi. Jẹ́ kí n máa gba ìpè àánú ojú ọjọ́ lórí fóònù mi. Jẹ́ kí n máa gba text message àánú ojú ọjọ́ lórí fóònù mi. Jẹ́ kí n máa gba email àánú ojú ọjọ́ ní orúkọ Jésù olùgbàlà. Má jẹ́ gba lẹ́tà ìbànújẹ́ mọ́, má jẹ́ gba lẹ́tà ẹ̀kún mọ́, má jẹ́ gba lẹ́tà òṣè mọ́. Olúwa bàbá, ṣílẹ̀kùn àánú ojú ọjọ́ fún mi, ṣílẹ̀kùn àánú ojú ọjọ́ fún mi. A ó pe àánú ojú ọjọ́ ní ẹ̀ẹ̀méje pẹ̀lú iná ní o tó ní iná nínú ní o. Ó gbé omi rẹ sí ọwọ́, gbé omi rẹ dání sí ọwọ́ pé àánú ojú ọjọ́ o, àánú ojú ọjọ́ o, àánú ojú ọjọ́ o, àánú ojú ọjọ́ o, àánú ojú ọjọ́ o,
àánú ojú ọjọ́ o, àánú ojú ọjọ́ o, ó yá yanjú ọ̀rọ̀ mi, ó yá yanjú ọ̀rọ̀ mi, ó yá yanjú ọ̀rọ̀ mi nínú oṣù táwa yìí, ó yá yanjú ọ̀rọ̀ mi nínú oṣù táwa yìí, ó yá yanjú ọ̀rọ̀ mi nínú oṣù táwa yìí, ó yá yanjú ọ̀rọ̀ mi, ó yá yanjú ọ̀rọ̀ mi, ó yá yanjú ọ̀rọ̀ mi. Gbogbo ohun tí mo ti jẹ lójú oorun èyí tí ò jẹ́ ráàánú gbà, Olúwa lo mi láti tì jáde. Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi, Olúwa fàánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ mi. Gbogbo ohun tí ọmọ mi ti jẹ tí àánú ò fi fọhùn, gbogbo ohun tí aya mi fi jẹ tí àánú ò fi fọhùn, tá a bá ti lo mi, àánú ojú ọjọ́ mọ yanjú ẹ̀, àánú ojú ọjọ́ mọ yanjú ẹ̀, àánú ojú ọjọ́ mọ yanjú ẹ̀ ní orúkọ Jésù olùgbàlà. Àánú ojú ọjọ́ yanjú ẹ̀, àánú ojú ọjọ́ yanjú ẹ̀. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí tó gbé omi dání ní òní lórúkọ Jésù, tí a ti sọ lẹ́tà, a ti sọ pé ikú ìwọ ló kàn, tàbí a ti sọ pé ọmọ rẹ oníkú kàn, lórúkọ Jésù àánú ojú ọjọ́ yanjú ẹ̀. Mo súre fún ọ lónìí lórúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́, àánú ojú ọjọ́ yanjú ẹ̀. Mo rẹ́ni kejì Àdùnní, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè pẹ̀lú ọwọ́ agbára Ẹ̀mí Mímọ́ orí ọ̀rọ̀ àwọn ọmọ rẹ̀, àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ wọn ní orúkọ Jésù. Àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ wọn ní orúkọ Jésù. Àánú ojú ọjọ́ yanjú ọ̀rọ̀ wọn. Alágbára ilé bàbá tó ń ta ọfà tó mú ọmọ lọ lẹ́yọ kọ̀ọ̀kan ní orúkọ Jésù, àánú ojú ọjọ́ yanjú ẹ̀, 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 àánú ojú ọjọ́ yanjú ẹ̀. Ilẹ̀ ó gbé mi, ilẹ̀ ó gbé mi, ilẹ̀ ó gbé mi, ilẹ̀ ó gbé mi ní orúkọ Jésù. Nígbà tí oṣù August yóò bá parí, gbogbo yín lẹ ó jojú àánú lórúkọ Jésù. Gbogbo yín lẹ ó jojú àánú. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà yìí lórúkọ Jésù ẹ ó jojú àánú. Nígbà tí oṣù yìí yóò bá fi parí dẹ̀, mo sọ gẹ́gẹ́ bí wòlíì Ọlọ́run, mo rí ahọ́n mi bọnú bọ́ ẹ̀jẹ̀ Jésù. Mo pe Ọlọ́run ìpè oyè ńlá mi, mo pe Ọlọ́run Moses Orímọládé, mo pe Ọlọ́run Ìdàhósà, mo pe Ọlọ́run Joseph Ayọ̀ Babalọ́lá lórúkọ Jésù. Ọlọ́run ọba dáre, mo pè yín lórúkọ Jésù kí oṣù yìí tó parí, gbogbo yín lẹ ó jó ijó ọpẹ́, gbogbo yín lẹ ó jó ijó ayọ̀, gbogbo yín lẹ ó yin Ọlọ́run lógo ní orúkọ Jésù olùgbàlà. Àánú ojú ọjọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ o ní orí ọ̀rọ̀ yín, àánú ojú ọjọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ ní orí ọ̀rọ̀ ọmọ yín, àánú ojú ọjọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lórí òwò yín, àánú ojú ọjọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn tó ń ṣe àìsàn lónìí lórúkọ Jésù, àánú ojú ọjọ́ bẹ̀rẹ̀, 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 àánú ojú ọjọ́ bẹ̀rẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá lóun ó gbógun dìde tì yín lẹ́yìn àdúrà òní, bí ara ṣe ní kándù, nígbà tí kándù bá jó ara ó bẹ̀rẹ̀ sí ní orúkọ Jésù, ara ó bẹ̀rẹ̀ sí ní. Àánú ojú ọjọ́ fọhùn, àṣẹ sì ti gò ní orúkọ Jésù Kristi olùgbàlà. Àmín, àmín. Ẹ jẹ́ á pa àtẹ́wọ́ fún Jésù olùgbàlà, ẹ jẹ́ á pa àtẹ́wọ́ fún Ọlọ́run ọba àwọn ọba, ẹ jẹ́ á yin Ọlọ́run lógo pé Olúwa ó ṣé, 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 Olúwa ó ṣé. Alájà Ayọ̀mídé Ọláyínká, mo sọ gẹ́gẹ́ bí ikọ̀ ìríjú Elédùmarè bí Ọlọ́run ṣe ní kí n sọ ọ̀rọ̀ àṣẹ. Ẹja ò ní bọ́ sómi kára ó mọ̀ tó ẹja níbikíbi tẹ́ ẹ wà lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ dìde fún yín lónìí lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ wá yín rí ní orúkọ Jésù. Ibi tí a ṣe ire yìí mọ́ lórúkọ Jésù, àánú tú sílẹ̀ ní orúkọ Jésù. Àánú tú sílẹ̀ ní orúkọ Jésù. Àánú tú sílẹ̀ ní orúkọ Jésù. Àánú tú sílẹ̀. Mo gbàdúrà fún yín lónìí ní orúkọ Bàbá, ní orúkọ Ọmọ, ní orúkọ Ẹ̀mí Mímọ́. Gbogbo ìwọ tó wà lábẹ́ ohùn yìí, gbogbo ohun tó ń béèrè àánú fún lónìí, ilẹ̀kùn àánú ṣí fún ọ. Àánú farahàn nínú ayé rẹ, àánú bá ọ pàdé, àánú kùtùkùtù òwúrọ̀ ó yá kó farahàn nínú ìdílé rẹ ní orúkọ Jésù Kristi olùgbàlà. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Ògo ni fún Olódùmarè, ògo ni fún Ọlọ́run ọba, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ọba tó pọ̀ nípa àti agbára. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ ní ọwọ́ rẹ̀, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn lógo, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí yìn lógo, ọba tó pọ̀ nípa àti agbára ní orúkọ Jésù. Àánú ojú ọjọ́ ó fọhùn lórí ọ̀rọ̀ yín, àánú ojú ọjọ́ ó fọhùn lórí ọ̀rọ̀ ọmọ yín ní orúkọ Jésù. Ẹ fi ọkàn yín balẹ̀. Àdúrà òní àdúrà tó yàtọ̀ ni nínú àdúrà tí a ti ń gbà lórúkọ Jésù. Àánú ojú ọjọ́ fọhùn lórí ọ̀rọ̀ yín, ojú òní tì yín ní orúkọ Jésù Kristi olùgbàlà. Ẹ ó máa ráàánú gbà ní gbogbo ibikíbi tí ẹ bá lọ, ẹ ó máa ráàánú gbà. Ẹ má bínú sí mi o pé mo dárúkọ àwọn kan, àwọn tí Ọlọ́run mẹ́sẹ̀gì tí Ọlọ́run fún mi òun ni mo ṣe. Ẹ má bínú, ohun Ọlọ́run ni mo máa ń tẹ̀lé. Àwọn tí Ọlọ́run rán sí mi pé kí n sọ̀rọ̀ òun ni mo sọ. Ẹ má bínú, kì í ṣe pé bóyá mò ń dárúkọ àwọn èèyàn. Ó ní tí Ọlọ́run bá mi sọ nípa wọn, òun ni mo fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí wòlíì. Yóò sì dára fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ wà lábẹ́ òun, ọ̀run ti fi àánú ojú ọjọ́ ó ti fi dá sí ọ̀rọ̀ yín. Àánú ojú ọjọ́ ó ti dá sí ọ̀rọ̀ ọmọ yín
gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ ní ọjọ́ Friday ẹ má gbàgbé o aṣọ white tó o bá ní aṣọ white tàbí ò lè wọ aṣọ white bíi pé o mú aṣọ white dání pẹ̀lú white candle funfun èmi ò mọ tí Ọlọ́run fẹ́ fi ṣe o white candle funfun mo máa ń sọ wòlíì lèmi ohun Ọlọ́run ni mo sì máa ń tẹ̀lé mi kì í tẹ̀lé ohun ènìyàn ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín ní èmi kì í ṣe àròsọ o mi kì í ṣe àròsọ o mi kì í ṣe àròsọ pé ẹja ṣe báyìí ẹka ṣe báyìí èmi kì í sọ nǹkan nítorí pé ní tara mo ń sọ nínú ẹ̀mí ni mi ò mọ ẹni tí Ọlọ́run fẹ́ bá sọ̀rọ̀ mi ò mọ ẹni tí Ọlọ́run fẹ́ tú sílẹ̀ mi ò mọ ẹni tí Ọlọ́run fẹ́ tàn mọ́lẹ̀ sí ayé rẹ̀ mi ò sì mọ ẹni tí Ọlọ́run fẹ́ gba aṣọ funfun aṣọ ikú dànù lọ lára rẹ̀ nínú ọdún yìí Ọlọ́run ní aṣọ white pẹ̀lú white candle ẹ ò mọ̀ tanná sí o ó mú dání ni lórúkọ Jésù ọ̀run ó sì farahàn ọ́ ní orúkọ Jésù ọ̀run ó yẹ ikú dànù ní orúkọ Jésù ọ̀run ó yẹ àìsàn dànù ní orúkọ Jésù ìmọ́lẹ̀ ó tàn sí ayé rẹ ní orúkọ Jésù aṣọ ẹkún aṣọ òfò aṣọ ìṣe wọn ò ní mú wọnú ilé rẹ ní orúkọ Jésù wọn ò ní dàbò ọmọ rẹ ní orúkọ Jésù wọn ò ní dàbò ọkọ rẹ ní orúkọ Jésù wọn ò ní dàbò aya rẹ ó sì ra àánú gbà mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún gbogbo àṣeyọrí tiwa ní orí òkè àánú ìtúsílẹ̀ ní orúkọ Jésù a ó máa ra àánú gbà gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ọjọ́ Friday aago 10 alẹ́ Nigeria time ìṣọ́ òru ló máa ń jẹ́ fún Nàìjíríà yóò dára fún wa lórúkọ Jésù yóò jẹ́ aago 7 àárọ̀ ní orílẹ̀-èdè Australia àwa náà ti sùn á ti jí yóò dára fún wa ní orúkọ Jésù every Wednesday yìí ọjọ́ àánú Ọlọ́run ní ká máa gbàdúrà sí omi àánú a ó sì máa ra àánú gbà ní orúkọ Jésù every Wednesday aago 10 àárọ̀ Nàìjíríà yóò sì jẹ́ aago 7 alẹ́ Australian time yóò dára fún wa ní orúkọ Jésù àánú máa fọ̀hún lórí ọ̀rọ̀ wa gbogbo ẹ̀yin tẹ́ bá mi share program yìí lónìí lórúkọ Jésù àánú yóò yanjú ọ̀rọ̀ yín àánú ti yanjú ẹ o ẹ jẹ́ á fọkànbalẹ̀ ẹ jẹ́ á fi ọkàn balẹ̀ ẹ jẹ́ á ní ìgboyà pé àdúrà tí mo gbà lónìí àánú ti yanjú ẹ gbogbo ẹ̀yin tẹ́ máa ń pẹ́ dé ẹ má pẹ́ dé ẹ jẹ́ á tètè máa dé ká má máa gbàdúrà àbọ̀ òun ló fà á tí ẹlòmíín máa ń bá àdúrà àbọ̀ ò dáa kéèyàn máa ṣe nǹkan láàbọ̀ ò dáa ẹni tó bá kọ́lé àbọ̀ ṣó lè kó lọ nú ilé náà kéèyàn kọ́lé kó má fi páànù bò sì ṣó lè lọ bẹ̀ àbọ̀ nǹkan ò dáa ẹ jẹ́ á tètè máa dé yóò dára fún wa lórúkọ Jésù ẹ jẹ́ ẹ rí pé mi tí máa sọ pé nǹkan báyìí 7 mi òun kì í yẹ̀ tó bá máa tí ó bá yẹ̀ bóyá níbi iṣẹ́ àbí kankan màá sì ti sẹ́ ẹ jẹ́ á tètè ara àwọn nǹkan yìí Ọlọ́run á máa wò mọ́ èèyàn lára Ọlọ́run náà máa bínú mo sọ fẹ́ nìkan mo ní gbogbo ogun tó máa ń jẹ ẹlòmíì kì í ṣe pé bóyá èṣù àbí àjẹ́ àbí oṣó ìbínú Ọlọ́run á máa wá sórí ẹlòmíì Ọlọ́run ò ní bínú sí wa ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa tètè dé a ó sì ra àánú gbà ojú òní tì wá lórúkọ Jésù ògo rẹ yóò farahàn lórúkọ Jésù ògo rẹ yóò farahàn ìwọ kú ẹnìkan lọ́lọ́run fún mẹ́sẹ̀gì mi mẹ́ náà má darapọ̀ mọ́ àwọn ọlọ́tí àwọn ológógóró mọ́ ọmọkùnrin kan Ọlọ́run bá mi sọ̀rọ̀ nípa ẹ̀ báyìí ògo yóò farahàn èmi ò mọ ọmọkùnrin náà Ọlọ́run ní kí n sọ fún ọ pé kò yẹra fún àwọn ọlọ́tí àwọn ológógóró àwọn alágbèrè àwọn onísìgá ó ní ẹ̀mí tó ń dá mọ́ kò rọ̀ mọ́ gbogbo àwọn tó ń bá rìn ológo yóò farahàn dánwò ó sì rí pé rere lolúwa ọ̀run wà wá rí lórúkọ Jésù haúrà àánú gbà ọmọkùnrin kan ló ní mẹ́sẹ̀gì náà mi ìmọ̀ ọmọkùnrin náà òun náà ti mọ rẹ̀ Ọlọ́run ló máa ń darapọ̀ mọ́ àwọn onísìgá àwọn ológógóró àwọn ọlọ́tí àwọn alágbèrè pé ó ní òun ṣe fi ọwọ́ lé ògo rẹ̀ pé tó bá ti yẹra tó sì súnmọ́ òun Ọlọ́run ó rí pé ògo yóò farahàn nígbà tí wọn náà lérò ó sì rí bẹ́ẹ̀ lórúkọ Jésù àánú ló yóò wá rí àánú ó wá wá rí ní orúkọ Jésù omi mímu ni o omi àánú a ó máa mú a ó sì fi wẹ̀ ẹ fún àwọn ọmọ yín mu lórúkọ Jésù àánú ó dá lórí ọ̀rọ̀ wa ojú ò sì ní tì wá lórúkọ Jésù ògo rẹ̀ yóò farahàn nínú ayé wa ní orúkọ Baba ní orúkọ Ọmọ ní orúkọ Ẹ̀mí Mímọ́ wákàtí kan náà ni a fi máa ń wà níwájú Ọlọ́run ní ọjọ́ àánú ẹ̀jẹ̀ akẹ́kọ̀ọ́ tètè máa dé aago 10 àárọ̀ Nàìjíríà ni ẹ̀yin náà wò ní aago tó bá jẹ́ ní ọ̀dọ̀ tiyín yóò dára fún wa ẹ má gbàgbé ẹ̀yin ará WhatsApp group ẹ̀yin tí ẹ wà ní Cairo Kútọ́nù ní Kuwait ẹ má gbàgbé ọ̀la ní àdúrà wa aago 7 Australian time yóò jẹ́ aago 10 àárọ̀ Nigeria time ẹ má gbàgbé o àní dúró de ẹnì kankan o yóò dára fún wa lórúkọ Jésù a ó sì rí àánú gbà ojú rere àti àánú rẹ̀ yóò máa wá wa rí
a ó sì máa rí ojú rere rẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ má gbàgbé, ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ ní after tí bá ti kọ́ ti kámẹ́rà ó lè pè mí lórúkọ Jésù, yóò dára fún wa. Mo fẹ́ fi ọjọ́ tí a máa ń ṣe program yìí káwọn èèyàn kúkú fi máa bá mi sọ̀rọ̀ àti ọjọ́ Friday o àti ọjọ́ Monday tá a bá ti ń parí program. Ẹni tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ kó pè mí, ẹni tó bá fẹ́ gbàdúrà kó pè mí, yóò dára fún wa lórúkọ Jésù. A ó ra àánú gbà, ògo Ọlọ́run yóò sì fara hàn nínú ayé wa. Àmín o, ó dàárọ̀ o.